ṣe bèrè lọ́wọ́ yín méjèèjì ṣe máa ń tọ̀lé. ṣé ìtàn náà tó káwọn kan fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ṣé ó tẹ́ ẹ lọ́rùn? gbogbo ilé tẹ wà sọ́rùn yìí wà sọ́wọ́ tẹ gbé sọ́wọ́ yìí òun ló ń jẹ́ máa kórìíra yìí. tó bá jẹ́ ti wúrà tí mo gbé dání àti tí mo kó sára yìí mo lè dá gbogbo ẹlẹ́fọn kí n gbé fún ọkọ̀ mọ́. èmi máa pè ẹ́ ní àkànkẹ́ torí pé èmi nìkan ni mò ń kàn ẹ́ èmi nìkan ni mò ń kẹ́ ẹ́. I didn't tell you I was thinking something. ọmọ ìwo ló sọ mò ń gbọ́ tó sọ̀rọ̀ owó ó sọ̀rọ̀ ọmọ òun ò fowó mò ń fọmọ ọmọ ìwo torí tó wà nínú ilé yẹn and then oyún tó wà nínú èmi ni mo ní. Your problem is not the problem. tí mo bá jẹun lọ́wọ́ mo bá tó kí n má rí gan mo bá tó àbúyẹ ìgbà ni mo fẹ́ pàtó bọ́ra sí ní ìrí pàbọ̀ wà. èkúté tó bù ẹ jẹ ló fi rùnà èmi náà. a jẹ́ pé lóòótọ́ ni nǹkan kan náà ló jọ ṣe wá. àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́kàlẹ̀sẹ̀ yìí àwọn máa fi kà sórí. ó ti pẹ́ tí mo ti pè tọ̀nà kò gba aago mi ìgbà tó tún bá gbé nítorí tọ́lá sọ fún mi pé òun ò lè fẹ́rù mi kí n máa lọ o. destiny ẹ̀bà ẹ̀. kò ní dá fún yín fọ́rọ̀ tẹ̀sán yìí ẹ̀yin àti ta ni destiny ẹ̀pà ta ni sórí yín pé ṣá pẹ̀lú ọ̀kadà òṣì tẹ̀ ń wá yìí náà ni destiny ẹ̀pà. Màámi ṣé orúkọ tọ̀nà tí gbogbo nǹkan tẹ̀ wá áfà ní orúkọ tọ̀nà. bí mo ṣe dá tó yìí tí mo rẹwà tó yìí mo ń tọ́ sára. ibi tí màá pẹ́ wà náà ni màá gbẹ́ wà. Ìtànà sọ pé tèmi ti tán lọ́dọ̀ tó. tètè máa di ojú yín náà tún fọ́ ẹ rí mi lórí ìdúró. bẹ́ẹ̀ ni ojú wa ti fọ́ àwa ò rí nǹkan kan. Are you spending enough? Are you spending the money? Are you spending enough? Show me know where you're going. Are you spending enough? I want to get to the gaga. Ẹ̀mí ni ìtànà tó tọ̀ tí ó lè tọ̀. Àṣeyàn ló kú, òkú léèyàn. Òkú ní gbogbo yín jọ.